Mo kí gbogbo ọmọ kóòtù òjíire, ẹ mọ̀ tún kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sábàlá àròjinlẹ̀ Yorùbá tòní. Yorùbá bọ̀ Yorùbá ní àrò ń parọ́ ṣùgbọ́n kò tó dọ̀dọ̀fin. Nígbà tárò sọ pé lójú àlá òun já sómi, tọ́dọ̀fin wá sọ pé òun náà gbọ́ tùbú, òun wá sọ pé ọkùnrin ló lọ òun. Kí ni ìtumọ̀ èyí àti pé nígbà wo gan la lè pa òwe yìí? Àrò àtọ̀dọ̀fin olóyè ìlú kan ni wọ́n. Tárò bá wá ń parọ́ lóòótọ́, a jẹ́ pé irọ́ tọ̀dọ̀fin ó ju tàrò lọ nù. Torí nígbà tí àrò sọ pé òun lálàá lójú àlá òun já sómi, tọ́dọ̀fin náà wá ń sọ pé òun gbọ́ tàbú, pé òun wá tún sọ pé awo ló lọ òun, ọkùnrin ló lọ òun. Nígbà wo la wá lè pa òwe yìí? Òun náà ni pé tá a bá réyàn tó ń parọ́, èèyàn lè máa fi dọ́wẹ̀ẹ́kẹ̀ àbí kéèyàn máa fi ṣàwàdà fẹ́ni pé òun parọ́ ni, torí pé nígbà tí àrò sọ pé lójú àlá òun kó sómi, tọ́dọ̀fin náà wá sọ pé òun gbọ́ tàbú, òun wá sọ pé ọkùnrin ló lọ òun. A lè pọ̀ òwe bẹ́ẹ̀ fún ẹni tó bá ń parọ́. Àròjinlẹ̀ àwọn Yorùbá tòní nù. Ire o.